Àádọ́ta máa ló pé o, àádọ́ta máa ló pé. Àádọ́ta máa ló pé o, àádọ́ta máa ló pé. Olúwagbémisọ́lá Tinubu olówó ṣèlú, àádọ́ta máa ló pé. Màámi Olúwagbémisọ́lá tí ń sọjọ́ bí lóní òkú ọdún ó sì kú àṣeyẹ. Ìran lọ́dún ní kọ́mọdún ẹ̀ lọ́dún, kórè dákun kó bá ọ ṣe kó lọ́nà gbẹgbà nílẹ̀ ayé. Olúwagbémisọ́lá Tinubu olówó ṣèlú, ṣe léwọ̀ ni mò ń pè mọ́ ṣe bínú pé mo bá ọ lóye mo pé ọ lórúkọ. Mèbí lórúkọ làápọ̀ baládé, lórúkọ là ń pè lóye láwùjọ ni. Mo bá ọ láyé mo pé ọ lórúkọ. Màámi Olúwagbémisọ́lá o, mo bá ọ dúpẹ́ wípé ó rọ́dún tuntun. Mo pé ó dúpẹ́ lọ́wọ́ oríire àpẹẹrẹ o, dúpẹ́ lọ́wọ́ ìṣẹ̀dá rẹ tí ó padà lẹ́yìn rẹ. Orí ní ń gbé ni, orí ní ńlá ni. Ọ̀pọ̀ tí wọ́n jọ bí yín, tí wọ́n ti kú, tí wọ́n ti rè wálé àṣà o. A ò mọ̀mọ́ fi yọ wọ́n o, ṣe la fi ń bọ̀ gbórúkọ Elédùmarè ọba Gani tó dá ọ sí dọjọ́ tó ní. Kórí wá jẹ́ ó pẹ́ nílé ayé, kó o pẹ́ bí mọ̀ pẹ́ ṣe ń pẹ́, kó o dàgbà kò dògbò. Màámi kó o dàgbà kò dògbò lágbára lọ́wọ́ Ọlọ́run ọba. Màámi Olúwagbémisọ́lá Tinubu olówó ṣèlú o, mẹ̀bí wà ló nínú rẹ̀ oníwà ire. Mo ló kú ọdún ó sì kú àṣeyẹ, kájé ó wá filé rẹ̀ ṣe bùgbé. Màámi Olúwagbémisọ́lá Tinubu òórí ọdún wá nídé, ká má ṣe rí ọwọ́ bí ràn. Ọ̀rẹ́ ẹ̀rẹ́ kan ló pè mí sórí aago, ògùn náà wò ó. Jamiu Ọlámilékan ló ní wá mọ̀ kí ọ lónígbè ìjẹgbẹ́ ẹ̀jọgbẹ̀rìndínlógún wípé ó kú ọdún. Ọmọ wọn ní Ìjẹ̀bú ló ní wá mọ̀ kí ọ kú ọdún. Ó ní ọ̀rẹ́ mi ni Àkànní wá bá mi kí, wá bá ń kó nínú re. Oníwà ire aláyé ire tí ń sọjọ́ bí lónìí mo wá kí o. Ó láṣẹ ìsàmọ́dún wípé ọdún ayọ̀, ọdún ire, ọdún ìdùnnú ló mọ̀ ṣe. Ó lóun tí mojú ròkun, òun mọ̀mọ́ tí mojú rọ̀ṣà, òun máa rọ́rẹ́ bí rẹ̀ ní ilẹ̀ ayé. Ó ní mọ̀ kí ọ kórè ọwọ́ mẹ̀bí wà ló nínú rẹ̀. Olówó tí ń fowó ṣàánú ni mo ń pè láṣẹ Elédùmarè ọba. Wà á pẹ́ bí ewé apẹ́, wà á pẹ́ láyé ojú rẹ̀ ò ní rí bí. Ọmọ ò ní kú mọ́ lọ́wọ́, ìwọ náà ò kú ní bọ́ sọnù lọ́wọ́ wọn. Ìwọ ò wá ní tọ́nà wo bójì ọmọ, ò ní mọ̀ sáré ọmọ. Iṣẹ́ rẹ̀ ò wá ní dojúró, wà á mọ̀ ríṣe ni ilé iṣẹ́ rẹ̀ ò ní jóná. Màámi Olúwagbémisọ́lá, ìwọ ò wá ní ṣiṣẹ́ fọ́mọ ẹlòmíràn jẹ láṣẹ Elédùmarè ọba. Jamiu Ọlámilékan wá ní kí n bóun dénú gàdé ní àwọn bàbá rẹ ni. Mẹ̀bí wà lọ́mọ Èkó Akété ìlú ọgbọ́n, Èkó Àrómì ìsàlẹ̀ gbẹlẹ̀gbẹ́, Èkó Àró sẹ́sẹ́ mọ́já, Èkó Akété ìlú Òkun alàgbàlúgbò mi. Ẹ̀gbọ́n náà ta ló sọ pé kò sómìlẹ̀ kò lé o? Ẹ bá mi bí wọn, ta ló ní àbàtà bótú bàbá omi kó mi? Ẹ béèrè ta ló ní àbàtà bótú bàbá odò kódó? Èkó tí àgèrè ń sáré ju ènìyàn ẹlẹ́sẹ̀ méjì lọ ni. Afẹ́fẹ́ tó nípọn ń bẹ níbèdí òkun, fàájì tó nípọn ń bẹ níbèdí ọ̀sà. Òòṣà ní ẹsẹ̀ mọ́sẹ̀ kútèrè, òrìṣà ń gbòbì kútèrè ń gbòdìdì orí nínú ilé àwọn bàbá rẹ ni. Mẹ̀bí wọ́n lọ máa fi jú ọjà mọ́rin gbẹ̀ǹdẹ́kẹ́, ọ̀bùn wọjà wọn á sì mọ́ pàṣíọ̀ṣíọ̀. Ọ̀bùn ṣíọ̀ṣíọ̀ ní òrẹ̀rù àfẹ́júwọlé. Èkó Akété ìlú ọgbọ́n ṣáni ìṣẹ̀lẹ̀ àwọn bàbá rẹ tí wọ́n gbé bí ọ̀run lọ́mọ gangan ni. Ó yá dákun wá jẹ́ ìfìyẹn gbalẹ̀ àwọn ọkọ rẹ lọ. Ìkálẹ̀ Akítí o, mẹ̀bí wọ́n lọ máa lómi lẹ́fọ̀n bí ìrèké. Ìkálẹ̀ Akítí ni wọ́n ń poríkèlé àwọn bàbá ọkọ rẹ ni. Mẹ̀bá wọn lọ́mọ rọ́wọ́ ìjọ alágbẹ̀dẹ bá rọ́wọ́, tọlọ́kọ tàládà wọ́n máa rorò lọ́nà oko. Wọ́n lágbẹ̀dẹ máa ló dẹ̀ kó wá.
àgbẹ̀ rokoroko jẹ́ káwọn tó kù tí ọ gan. ẹ̀yin ò mọ̀ pé eyín alágbẹ̀dẹ ò rọrin àgbẹ̀dẹ ò rọ bàbá. mi báwọn lọmọ fínà bó fínà wọn lófin bó fínà wọn lófin náà poríkìlì àwọn bàbá ọkọ rẹ ni. ǹjẹ́ tó bá ní ta ní nǹkan ewì kí ọ̀la tẹ̀ kan mọ̀ pé Adésínà lèmi ń jẹ́ Habibulahi tara ẹ̀fẹ́ Àkànní Akéwì àgbáyé lórúkọ tèmi.